ẹni tó bá àwa gbé tiwa á gbé tiẹ̀ náà fún bẹ́ẹ̀ ni nígbà tí ogun lé àwa ṣàgbérí lórí òkè akínyẹlé tá a bá gbàwé àlérí nǹkan break ọmọ tá a pọ̀n tá a faṣọ tó ya pọ̀n nígbà náà ní ọdún tí abiola kú mo tún ṣàgbẹjọ ẹ fún mi lówó gàrí tí mo gbé lọ sórí òkè bẹ́ẹ̀ ni gàrí tí mo gbé lọ sórí òkè ó ti tán mi ò rẹni tó máa fún mi ní nǹkan kan mo fi sá ìṣàgbé ni ẹ fún mi wọ́n sì ká sọ̀kalẹ̀ lórí òkè torí nǹkan mi lè ṣẹlẹ̀ nígbà tí wọ́n blow alarm pé abiola kú mo wá ń fẹsẹ̀ try rẹ̀ mo rìn dé mọ́níyà ọmọ tí mo pọ̀ ń jọ́ náà lé lónìí ń bẹ canada bẹ́ẹ̀ni mo ti bèrè ẹ̀ lẹ́nìí ìwọ tó ń gbọ́ mi mo ti bèrè ẹ̀ lẹ́nìí bẹ́ẹ̀ni ìwọ tó ń gbọ́ mi ẹni tó bá mi gbé ẹrù ayé mi kábíyèsí tó fi fúyẹ́ kábíyèsí lórúkọ jésù ó máa bẹ́ẹ̀ gbá ìwà rẹ̀ àmì jésù takwa ayé ò ní gbé ọ o àmì jésù torí takwa ayé ti gbé léyìn ọlọ́run ló yọ ó ti bọ́ sínú okùn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti bọ́ sínú okùn ó dẹ̀ ti bọ́ síbẹ̀ for life kò jáde mọ́ bó o ṣe wá bóyá ọ̀nà lè ń gbọ́rọ̀ wa báyìí ọ̀nà máa wò wá báyìí o ti bọ́ báyìí mọ́tò padà bẹ́ẹ̀ mọ́ o ìwọ náà tó wá jẹ́ pé alárùn kì í ní ọ́ bí a sọ òfin wọ́n ń lù ọ́ bí ibẹ̀ ǹbẹ́ ni gbogbo tó wá tó lo òkè gẹgẹ ó fẹ́ tán ayé rẹ fẹ́ jẹ́ mọ́ lẹ́nu kábíyèsí o jẹ́ yí padà kó padà sọ́dọ̀ ẹlẹ́dàá olúwa sọ fún mi n tó fi kí mi dáhùn torí mo ti ní lọ́kàn pé torí ọ̀gbọ́n lọ́ba lè bí mi léèrè lórí ọmọbìnrin màá bọ́ olúwa wá sọ fún mi ó ní kí n lọ kàwé róòmù ìwọ náà lọ kàwé róòmù orí kẹrìnlá yẹn dáadáa yóò sùn tí mo sọ yóò yẹ yóò yẹ ó máa yé dáadáa torí ìdí èyí ìwọ tó o ti bọ́ kí ìsára má tún lọ bẹ̀ mọ́ wá ṣẹ́ṣe tó bá jẹ́ muslim ni ọ́ lọ sọ́dọ̀ àfáà rẹ̀ ṣùgbọ́n yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ náà tó gún bá lé wọn dé ṣọ́ọ̀chì wọ́n á tó yọ kóòtì wọn ṣọ́ọ̀chì. pásítọ̀ tó yọ kóòtì ọ̀ pásítọ̀ tó máa pé òun tún bá wọn sùn. pásítọ̀ tó ń wẹ́ bá wọn sùn. yóò tún pé ó tún yà ṣèbóbìnrin yẹn rò mẹ́jọ náà ó lẹ́ni tó ń fọ̀rọ̀ lọ ó ní ohun tó lọ bá pẹ́ ẹgbàá mi kí ní kàn yẹn tó lòún fẹ́ bá sùn ẹgbọ́n ń bo láyé ń lọ kábíyèsí ọ̀lọ́ níbo láyé ń lọ níbo láyé ń lọ bó láti fẹ́ sọ̀rọ̀ ayé yìí níwọ̀ pásítọ̀ tó wá bá wípé wọ́n ní ìrètí àwọn tó gún lé ọmọbìnrin àṣírí mo sì gbàgbọ́ pé mo tún gbàdúrà gbogbo ẹ̀yìn tí ẹ fara tì tí ẹ ní àwọn ènìyàn lára tẹ́ ẹ fi jésù bójú ni ó ṣe yàgbé léwu sára kínní wọn ni ìyàwó ọgọ́rùn-ún ni wọ́n lé bóbìnrin ọgọ́rùn-ún sún church ẹjẹ́ yí padà kò sẹ́ni tó pé o mi ò sì sọ fún ẹ wípé kìnní ṣùgbọ́n mò ń fẹnu sọ fún ẹ pé o gbọ́dọ̀ yí padà ẹni tí à ń jẹ́ orúkọ ọmọ lára yìí o lè fojú ire wo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ ogun lè dé ọ̀dọ̀ rẹ o tún gbógun tì í níbo ni kó wá sá lọ sẹ́ni tó gun bá tún lé ní ṣọ́ọ̀chì níbo ni kó lọ níbo ló fẹ́ lọ ẹ jẹ́ ká yí padà ẹ jẹ́ ká yí padà lórúkọ jésù gbogbo ọkàn tí takú ti gbé láyé lórúkọ jésù ẹ mọ́ máa tú ẹ sílẹ̀ bí mo bá bọ́ nínú ogun tó jà mí láyé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórúkọ jésù ẹ máa bọ́ nínú ogun tí mo bá rí ọ̀nà lọ láyé gbogbo ẹ̀yin ọkàn tí ẹ̀ ń wò mí nílé ní orúkọ jésù ẹ máa bọ́ lọ́wọ́ ogun yìí mo sọ àsọtẹ́lẹ̀ bí ìwòlí ọlọ́run tí ọ̀run sí fún tí ọlọ́run sì gbọ́ tiẹ̀ mo pa láṣẹ ni níbi tí ogun sọ ayé rẹ sí pẹ̀lú àsí àti agbára ọlọ́run ẹ̀ mọ́ fi ògo wá jáde lẹ̀ torí náà ẹ jẹ́ ká yí padà àmì jésù yóò dára fún ọ àmì ìyanu ó ṣẹlẹ̀ àmì àwọn lè rà nígbà kan jésù olúwa wa àmì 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 lórúkọ jésù. mo ṣì wà lórí ètò èyí tẹ́ ń wò mí ẹ mọ́ bá mi ṣí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ mọ́ bá wa ṣí ẹ̀ dákun bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ mọ́ bá wa ṣí ẹ̀ ẹ tí ì gbọ́ kankan o. màmá wòlíì kí ni olúwa sọ pé kí ẹ bá wa sọ ibi tí ọdún yìí kù sí yìí àti ọdún tá a fẹ́ wọ̀ yìí. olúwa kan sọ fún mi nígbà tí èmi àti ọkùnrin wọn sọ̀rọ̀ pé máa wà nínú olúwa kí ni kí n sọ ń bì olúwa ní kí n kàn wo ìbí jésù ó ní kí n fi wẹ́lúùkù bá wa sọ̀rọ̀ wẹ́lúùkù oríkejì ẹ̀yin àyànfi ọmọ ọlọ́run áńgẹ́lì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ gabriel lámọ̀ràn sí maria ẹ má gbàgbé pé òun díà ni òun díà ni afẹ́ fún joseph ni kò tí ì mọ ọkùnrin kì í wá aṣọ nìkan ni òun díà nílùú yẹn o òun díà pọ̀ tó wà nínú ìlú yẹn ṣùgbọ́n ọlọ́run wo nǹkan kan mọ́ maria lára ó rí ìwà rẹ̀ yẹn ìwà ìrẹ̀lẹ̀ nínú ayé ẹ̀ bẹ́ẹ̀ ni ó rí i pé ayé tó wà ó kàn wò pé nítòótọ́ adáhùn sáyé ó gbé ayé wọ́ọ́rọ́wọ́ ayé wọ́ọ́rọ́wọ́ ó fi sùúrù gba ayé ẹ̀ tí mo fi lè sọ tó fi lè yé gbogbo wa ni ẹ̀ ó fi sùúrù gbé ayé rẹ̀
suru angeli wa wole ti o ba soro ninu iwe Luke bi angeli yen se jise fun mama baba to n gbo mi ha oluwa ni kin so fun o pe angeli olore bi o se n gbo mi to n wo mi to de se are loruko Jesu angeli olore ti e ma jise fun o ninu ori ami Jesu ami o so fun mi olodun ti lo odun o ti lo iranse birin kan eni ti o fun ni ile o si de lojo aisun odun ni 31st o si de o si lo ba oni sister mi ile te ba mi ko yen ile o ma fa igba ti mo de be o kabisi olo oni sugbon se eni te fe mu ninu ile yi kabisi olo oluwa de so le atenu mi wipe koni rale to fi ma kole kabisi le aburo re wa ni ko bo n kole lati ilu oyinbo ore re kan ba so fun pe ha o ma fowo tete e na o wa fowo do se gogo ile aburo re lo kan ni gini bayi o ya tete o ye ki wa na odogbon si olohun ni dogbon se bi ile aburo ohun baba ya ro se bo na lo ngogbe e ko nko to ba wu ko se nlore asele ara e ni nko asele ara e lo nko aburo re de lo ti 31st bo se wole bayi oni sister mi ati se leyen to yo dara fun yin kini kan gba ti mo de be nu ya mi o ya eja lo jo ma sun be leni ni tan ti ba ma so meji lo ba loda mu gban de nu leti mo sun na 31st won ti kini de won lo se prayer won de won kapi nu ya to bo demand ti e ni o na ti mi e se le kole to bayi fun mi o ni ki se le mi le ko o le kole ara yin ni kabisi se won na o se ore sa kabisi so ma se dada kabisi so toju iwa re sa to ba se elomi ni yo ma dawo yen si meji yo ma fi block pe le pe kole yen ni bo ma se don le mo niyan omo bi niyan be laye nbe nu le o bere si oni ki ma bo oni ki ma bo oni ko ye ma eni ma kole mi o de ni rale kabisi ko ma fowo rale alaaru mo ni o ma n gbe ninu ilerin gidi tu flat bayi nigba ti olorun de gbogbo okan to n gbo mi ni oruko Jesu ko ni koja fun o ami Jesu ani iseju iyanu ti e ko ni koja iseju to ku yi wakati to ku yi ti odun ma pari ni oruko baba ni oruko omo ni oruko olorun e mo a ma sile kan se yori sile ami ibi ta de mama e wo ti won ko fun mi nsin Mr. Kyle de Davis so to mi London ni won wa in awon staff ko engineer ko fun mi yen won ni se gbo won ni ke pray fun awon ilu London na wa se ri Mr. Kyle de Davis so to mi ara awon alatileyin wa le se ni won be ni won ki fe gboro ko leti ati gbo pe opo le nikan kabesi olohun in le so egbenegbe ati egbenegbe to ti fi sanu opo kabesi be ni won wa ni ke gbadua fun awon Mr. Kyle David so to mi Mr. Kyle de David e so to mi olohun enu mi nitori pe eje alaanu fun awon opo eyin na mo ni de opo lojiji ami meji lopo awon kan ti ya opo nipa ini kabiyesi Mr. Kyle de e oni dopo alaini ami Jesu awon kan ti so yawo nu opo na ni won àwọn tí wọn sọ yàwó nù ó kú ayé ni wọn àwọn yẹn ò ní obìnrin ò ní tún.